Open our understanding. Amen. Give us our own rhema. Amen. When you speak to us, we will never be the same again. All burdens will be lifted. Joy will fill the heart that hears your word. Diseases will vanish. Doors will be opened. Life will enter into us. And you, God, only will take the glory. In Jesus' name we pray. I'll be treating the concluding points under the topic, "You are welcome to the assembly of the fortunate." I repeat, you are welcome to the assembly of the fortunate. The word fortunate there, let me use the language that came to me when I was preparing the message. I took it from Psalm 112. The old passage, the old points covering my lecture is Psalm 112. Ke kuku lo ede to to mi wa nigba ki mo mura eko yi sile ninu ori Dafidi ori kejilela dofa. In the Amplified Bible Translation, it is more than just ori ile Yoruba. Ipe oro yi to to mi wa nba yi o to be the issue of luck. First, being fortunate is more than getting being lucky. Pe o to bi ki pe ka tile so pe eyan sori ile gan pelu. Verse 1, Amplified Bible Translation. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Today also I join you and you will I'm joining you to praise the Lord. I'm praising the Lord for you. That's the language that came to me. I'm praising God for you. Amen. And you will also join me to praise the Lord. Amen. Because you are in the assembly of the blessed, the fortunate. You are reading the Bible. Praise the Lord. Yes. Hallelujah. Yes. Blessed, happy. The happy people, the blessed people. Fortunate, those who are fortunate to be envied. These people will be envied. People will envy you. People will envy you. Amen. People will want to be like you. Amen. They will love your God. Amen. They want to seek your God. That is the assembly of where you are this morning. And God is inviting you to those people that will be envied. People will want to love your God and pray that they want to be like you. I was coming from Ekiti on Friday. I've been seeing him by that day. It caught my attention in a different way. And I told the people behind me in the vehicle, I said, "Can you see that the photograph of late Apostle Babalola littered every junction? Every junction that leads to any mountain. Everybody is using his name to advertise. Everybody loves his God. People will love your God. People will love your God. People love his God because God used him to pull down idolatry in Yoruba land. They saw God walking in him. And there are people today who want to pray, they will say, "The God of Babalola come to my house." Because late Babalola was called to the assembly of the fortunate. And when God touched his life, he was blessed.
Not only blessed, he was made a happy man. Not only that, people began to envy him. God is calling you to that assembly this morning. People will envy you. People will want to be like you. They will want to pray to your God. That's where you are called this morning. In Psalm 21, I must ask. And when I was preparing, I used verse 3 of New International Version of the Bible. Psalm 21, verse 3. Yes. These people, you are reading. Yes. You welcome him with rich blessings. These people, God welcomed them with his rich blessings. Thank you very much. The assembly of people, God, when you are coming in like this to me, you are welcome to the riches of my blessing. God, welcome to the riches of my blessing. Welcome to the riches of my blessing. Welcome to the riches of my blessing. That's what Jesus is saying every day when somebody gets up like this and say, Jesus, I want to love you. I want to be with you. God will hold his hand like this. You are welcome to the riches of my people. Your life will never be the same again. Your life will never be the same again. So this morning, you are welcome to the riches of God's blessing. You are welcome to the assembly of people which God meet on the road. When God meet them on the road, he welcomed them to the riches of his blessing. Not only that, these people, uncommon things happen to them. Their life will be filled with testimony. So from this morning, uncommon things will happen to you. People you don't expect. Things you don't expect. Things you think can never happen. It will happen to you. These people, doors are open for them. These people have a very bright future. Very bright future. You are welcome. You are welcome. You are welcome. Amen. You are welcome. O pe ibukun dara dara pade re. Thank you. O fi ade ojulowo owura de lori. You will never be the same again. From this morning, you begin to rule as king. You know, you let me illustrate with this simple language. You all know termites. You know termites. In elementary biology, they taught us termites is just a family. You know, they have workers, they have soldiers, and they are all working together. And out of those termites, somebody is lifted up among them. When we were young, we used to look for it and shop that. You know, out of those workers, you have the one we normally eat, the Yoruba call it tetesu, you know, it's out of them we. At the time they come out and begin to eat them, but there is the olu of Ekan. They are king. Thank you. There is the queen among them. All of them are working to protect. Let me use the language of my principal in the secondary school. That queen is primus inter pares. First among equal. He's lifted up among his colleagues. Among your peers, God will lift you up. God will lift up your hand. Get on your feet. Thank you for calling me to the assembly of the fortunate. Thank you for calling me to the assembly of the fortunate. Where you welcome people to the riches of your blessing. Where you will lift my hand up.
In Jesus' name we pray. Sit down. Even though I wouldn't expose that, the Bible declares just in a simple language for you to get me. You have come unto Mount Zion, the city of the living God. You have come to the shores of the firstborn. Underline that language. Source of the firstborn. There's only one person, firstborn. And all those who are called into that church become firstborn. You have come to the blood of the sprinkling. All those who come to this church, the blood is sprinkled unto them. You are clean. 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 Amen. That language is taken from Leviticus chapter 14, where a leper is brought out. A leper was an outcast to live in the bush that cannot be recognized. And when he is now coming, the priest will come out and meet him. And when the priest meets him, the priest is coming now with the blood that is a turtle dove whose head is deep in the blood, using his soap and several times. You are clean. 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 Where are all your blemishes? All your sins? All the difficulty in your life? Taken away. Your sins are removed once and for all. Never to be repeated. Amen. Never to be repeated. Amen. And that boy will now be sent away into the open fields. Into the city of no return. That evil will never return to your house. That sin will never come to your life any longer. So you are welcome. Whatever has been bothering you, no matter how your sin, heavy your sin is. Some people say that as far as the scripture is concerned, as far as the source of the firstborn is concerned, there is no greater sin. There's only one sin, and that is the Adamic nature in man. The root of sin in man. All other acts of sin are just seed or the fruit that come out of that sin. And the moment you remove the taproot, every other thing will die. And all human beings having that taproot of evil. And the moment you come with your taproot of evil into this church of the firstborn, and the Lord sees you like this, that this person is coming to me. This person is serious, is coming to me. And I'm looking at him like this, is coming to meet one. Let me give you just a second. Jesus was going to die. When he was going to Jerusalem, the Bible says he was feasting his eyes so busy, so busy. So busy that he shouldn't have time for anybody. Yeah. As he was going, somebody, very short man, just decided that
Let me see this man they have been talking about. Let me just have a glimpse of him. And the population was so thick. I've never known a man of God that can pull crowd like Jesus pulled crowd. The population was so thick. The crowd was so thick. This man has to climb a sin camel. You know, I told you when we went to Israel, the Israelites served you sin camel tree. And when we were going to Jerusalem, from we were traveling, they show us that sin camel tree. He climbed up the tree. And Jesus was going. Yeah. Jesus went there. And he got there. You know, people were shocked. Oh yeah, when you learn. People were shocked. Oh yeah, when that you learn. That he leave all of them. They only and attempt to escape. That's what. That's because he knew Zacchaeus wanted him. Oh my God, Zacchaeus very old. How many of you want Jesus this morning? Me don't know why no very Jesus that are. You really want him this morning? Oh, but very need to stop in your presence and attend to your king. How should you know what you that's all right. That's the point I'm making this morning. He got down and he looked up like this. Zacchaeus! Zacchaeus! Come down. Sokalewa. Come down from your top. Sokalewa. Lati ori oke ibi to wa. And you know the Pharisees, the religious people. Emo, awon Pharisee, awon eleso. The religious people, they are fast. They are fast. Are you listening to me? They are fast and the malam. Gbogbo awon eleso nbe, won bere si ni pose. But this man, type of God is in the heart. You are going to meet him. You are not talking to him. The words of sinners. Oh, oh, yeah. Why did you not see that? If you don't see that, that's a good thing. Jesus will attend to you. Jesus, that's all right. Let anybody see anything about you. Let anybody use his mouth to talk nonsense. Get come after no one. Your condition will change. If you are your father, the moment. No matter what they were saying, it doesn't matter. Come down, thank you. They say, oh. Jesus said, I'm entering your house today. Yes, today is your day. I'm telling you, this morning is your day. Today is your day. Bow your head, Jesus. Today is my day. Today is my day. Today is my day. Whatever anybody says. I'm emphasizing the fact that you don't go out this morning without a change of life. He understands you. He's looking at your struggle. He's looking at what is disturbing you. Like I was saying some few days ago, Luke chapter 24. Even these were disciples. But if I get there, these disciples were going and they were troubled. One law. Okay, you can be a disciple, you can even be a minister. You can even be anointed and you are really in trouble. Look, 24, I'm going to 38, but begin from 36. Bí wọ́n sì ti ń sọ nǹkan wọ̀nyí, Jésù kára rẹ̀ dúró lé àárín wọn. Ó sì fún wọn pé. You can begin from 34 for understanding of my point. Ń wípé Olúwa jíǹde ní tòótọ́. Pẹ̀lú ìdásílẹ̀ reason. Ó sì ti fi ara hàn fún Simoni. And has appeared to Simon. Wọ́n sì ròyìn nǹkan tí ó ṣe lé ọ̀nà. They began to relate their experiences on the road. Àti bí ó ti di mímọ̀ fún wọn ní bíbu àkàrà. And how he was recognized by them in the breaking of the bread. Wọ́n sì fi ń sọ nǹkan wọ̀nyí. Why do we tell you this thing? Jésù kára rẹ̀ dúró lé àárín wọn. He himself stood in their midst. These two disciples were complaining. You are reading. They were complaining. Ó sì fún wọn pé. Yes. I said to them. Àlàáfíà fún yín. Peace be to you. This morning he will declare peace to you. Amen. Yóò pàṣẹ àlàáfíà fún yín. This morning that high priest.
olórí àlùfáà yẹn. That high priest. Olórí àlùfáà yẹn. That has taken the blood to the altar. Ó ti gbé ẹ̀jẹ̀ lọ. That appeared to these two young men. Tó farahàn fún àwọn ènìyàn. He will declare peace into your life. Yeah. Amen. Don't forget, he brought peace when the blood got to the altar. Nígbà tí ẹ̀jẹ̀ dórí pẹpẹ ló mú àlàáfíà wá, ó mú àlàáfíà wá. Wherever there is Christ in this morning. Ibikíbi tí wàhálà bá wà láàárọ̀. In the name of Jesus. Ní orúkọ Jésù. Amen. Wherever there are troubles, in the name of Jesus. Amen. I declare peace. Amen. In the name of Jesus. Amen. In the name of Jesus. Amen. Where there are confusions, I declare peace. Amen. Where there are unrest, I declare peace. Amen. In the name of Jesus. Amen. In the name of Jesus. Amen. In the name of Jesus. Amen. In Jesus' name I pray. Amen. Yọ bá gìrì, ẹ̀rú bà wọ́n, wọ́n ṣe bí ìwìnrin ṣùgbọ́n ó ní kí ni ń bà yín lẹ́rù. Kí ni mú iyèméjì wá sí ọkàn yín? Kí ló ń bà yín lẹ́rù ara? Ẹ̀rù ló ṣe yín ọkàn yín. Ṣé ó yí kí ó bá ń bẹ láàyè? Ẹ̀rù kò ṣe yín ọkàn yín. Ẹrù kò wé, ẹrù kò ṣe náà bá mi. Orí tí ó bá ń bẹ láyé, ẹrù kò ṣe náà bá mi. Your prayer to God this morning. Amen. Say it three times. Jesus, you are alive. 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 Because of that, all your fears will depart this morning. Amen. In Jesus' name I pray. Amen. You are reading. Ṣùgbọ́n ìyá fọ̀ wọ́n. But they were startled. Yes. Wọ́n sì dìjì. And frightened. Wọ́n ṣe bí àwọn rí wín. And thought that they were seen as spirits. Ó sì fún wọn pé. And he said to them. Èyí ṣe tí ara yín kò lélẹ̀. Why are you troubled? Èyí sì ti ṣe tí ìròkúrò fi ń sọ nínú ọkàn yín. And why do thou arise in your heart? O ti sọ ìròkúrò kó parẹ́ láàárọ̀. Amen. God be disappeared this morning. Ó mọ ẹgbẹ́ ròkèrò wà lọ́kàn rẹ̀. You know you have strange thought or wrong thought. Ìjọ yẹn lè ròkèrò ayọ̀ ni wọ́n fi lọ lẹ̀. That day they went to church. Torí Jésù pàdé wọn lọ. Because Jesus met them on the way. Gbogbo tó mójú wọn lé. All that ojú wọn fàró, ojú wọn kòrò. They look frank, so bitter. You know we came here, we have been worshiping God. Ẹ mọ̀ pé a wá sí ìlú just to see your love. You will be looking at them, what is happening to this place. Ẹ̀rí ẹlòmíràn akọ̀dákẹ́jẹ́ ẹ̀wá máa wò pé kí ló ṣẹlẹ̀ sí ni. You know what some people do? When they see others rejoice at this, they cannot just be happy. They go and take pelebe. You know when you drink ogogoro, you now. Ṣé ẹ mọ àwọn ẹlòmíràn tán bá ti rí pé àwọn kan ń yọ, àwọn náà fẹ́ yọ, wọ́n wá lọ mú ṣàgbà yìí. You know the laughing you are, the laughing. It's not really laughing, abi. Kì í lu ayọ̀ bẹ́ẹ̀ kì í ṣe ayọ̀ tòótọ́. But the people you are looking rejoicing, it is real joy. Ṣùgbọ́n tẹ bá ti ń yọ̀ tó jẹ́ ayọ̀ tòótọ́. That real joy will visit you this morning. Yeah, ayọ̀ ti ṣe. Abẹ owó láàárọ̀. Those two young men could not laugh. Àwọn ọkùnrin méjì yìí wọn lè rẹ́rìn. They could not shout hallelujah. They could not jump up. Wọ́n lè sí hallelujah. Jesus said, why are you troubled? Jésù ní kí ló ṣe yín tọkàn yín dàrú. We are asking you, why are you troubled? Èmi náà ń bi ọ́ kí ló ṣe. Why is your penitence so sad? This is Sunday morning, the beginning of the week. Àárọ̀ ọjọ́ ìsinmi. Why do you wake up so heavy? Kí ló dé tó ojú tó wúwo tọkàn rẹ̀ wúwo? Why are you so heavy? Kí ló dé tọkàn rẹ̀ wúwo bẹ́ẹ̀? You are welcome to the assembly of the fortunate. Mo kí ọ káàbọ̀ sí àwùjọ àwọn olóríire. This morning say, remove my evil thoughts. Sọ fún Ọlọ́run pé láàárọ̀ yìí, wúèrò kúrò. Remove my evil thoughts. Wúèrò kúrò. Clear my mind. Clear my mind, O God. Bí ọkàn mi kúrò. And leave this body. Leave this body. Leave this body. Bí kúrò. I can't carry it alone. I don't want to carry it again. Leave this body. Leave this body. Bí kúrò. It is the body you died for. Torí àjàgà ló ṣe kú. I don't want to carry this body again. Mi ò fẹ́rù àjàgà yìí mọ́. I declare this morning. Mo pàṣẹ láàárọ̀ yìí. Because bodies are lifted at Calvary. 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 Calvary.
be lifted. Amen. Let there be peace. Amen. In Jesus' name I pray. Amen. Let me quickly charge my 4 or 5 points remaining. When you join the assembly of the apostolate, and Jesus hold your hand like this, and you surrender, where riches will locate you. Where and riches will locate you. Let me read the verse before I give you just one example. And read some other verses. Psalm 112. Just verse 3 alone. Verse 3. In any translation. Ola ati oro yo wa ni ile re ododo re si duro lai lai. When you come to Christ, your house will be visited with riches, wealth and honor. Wealth and riches are in his house. Wealth and riches will be in your house. Amen. Luke chapter 5. This man has been laboring. He has been struggling. He struggled all night. And he caught nothing. He had been moving around, he couldn't get anything. Normally, a fisherman will get fish in the night. That stream along this road, if you go there anytime between 7 or 8 p.m. downward, the fish will come out from the That's they normally come out. But this man, a professional fisherman, labored all night, he could get nothing, he got nothing. All the complaints that came, they got nothing. They labored in vain. You have been laboring. Things have been difficult. But when Jesus meets you, your status will change. That day, a careful study of that, those rivers, you will see that even Peter would have even collected more than that. Let me read the language Jesus used there. You will see that. Where I said, send your net into the deep. Read that verse. When he had finished speaking, yes, he said to Simon, put out into the deep water and let down your net for the catch. Your net. If Peter had behaved like that woman that came to Elisha, Elisha said, what do you have? I have just a bottle of oil. Go and borrow more. If Peter went out that day and call all his colleagues, give me your net. I'm out to bring net. Give me your net. The only single net he dropped into the water and it was pulling, he couldn't pull. His status changed. Penury went out of his life. You won't beg again. Amen. I say you won't beg again. Amen. You could now difficult it is for somebody to labor and you're expecting to get something in the market. You don't get anything from the market. You carry your goods to the market and you bring it out the same. For weeks, during Christmas season, during the period that let me call it festive season. Every business has a dull time. In those days when there are shops or I don't know whether they are still around today. We have Bata, we have Lena's. We have so many supermarkets and those.
when it is August. Tó bá ti di oṣù kẹjọ ọdún. That's what we call August tree. Ọjà títà oṣù kẹjọ máa ń wà. They want to clear their shop. Wọ́n fẹ́ palẹ̀ gbogbo àwọn ọjà tàbí ìgbà mọ́. Because season is coming. Torí pé ìgbà ọjà títà sún mọ́tò. Those of us who those days, that is the time some of us. People like me normally buy things. Láyé àtijọ́. I don't buy things in December. Ìlú àkókò tíru wa máa ra nǹkan nìyẹn mi ò ní ra nǹkan nígbà ọdún gangan. You will get things very cheap. Torí àwọn ọjà máa ń wálẹ̀ ìlú àkókò bẹ́ẹ̀. That's why you see me, I go to Leonard's shop. Àárí màá lọ síbi tán kí n tabàtà. Test it and get my size. Màá wò èyí tó. I will drop the one I brought, I will drop it there. Èyí tí mo kó lọ síbẹ̀ màá fi ilẹ̀ sọ́dọ̀ wọn lọ́wọ́ màá wọ tuntun lọ dé. I go to where I can get some good shirts. Màá lọ síbi tí mo ti lè rí aṣọ gidi rà. When I buy it, the moment I get home, it is that day I will begin to put it on. Ìjọ tí mo bá ti rà ọjọ́ yìí náà ni màá bẹ̀rẹ̀ sí ní wọ̀. I don't wait till tomorrow. Mi ò kì í dúró dọjọ́ kan. Even up to now. Títí lò ní gan. It is today I begin to use it. I don't wait till tomorrow. So they clear their shops because they know season of selling. Wọ́n máa ń tiraka àti ìpalẹ̀ ọjà tó kù ọjà àtijọ́ mọ́ láti kó tó wá. You will know how sad it will be. Ẹ wá wo bá ṣe bani lọ́kàn jẹ́ tó. My father was a trader. He normally during the season period there are some times. Ọ̀tajà náà ni bàbá mi. In those days, my father go to Lagos twice a week. Ìgbà mìíràn bàbá mi máa ń lọ sí Èkó lẹ́ẹ̀mejì láàrin ọ̀sẹ̀. They come back on Tuesday. Wọ́n á lọ lọ́jọ́ ìsinmi, wọ́n á padà dé níjọ́ kẹta. Again, they will go on Thursday. They will return on Saturday. Wọ́n á tún lọ lájọ́ Àlàmísì. Wọ́n tún padà dé níjọ́ Sátidé. Àwọn ọmọ ọkọ̀ onígi, mọ́tò onígi àtijọ́. The market was flourishing. Ṣùgbọ́n ohun tí mò ń sọ ni pé ọjà yá. People go and come. They go and come. Wọ́n lọ wọ́n bọ̀. But can you remember that you just sit in your shop during the selling season? Ṣùgbọ́n ìwọ ọkọ̀ wa rí pé ṣe lọ́kọ̀ jókòó ní tiẹ̀ ọjà wá. You can't even do anything. O rí nǹkan tà ní tiẹ̀. When others are making it. Nígbà táwọn tó wà àwọn ènìyàn ń tẹ̀. I'm talking to you, those of you like that this morning. Ìlú ẹ̀yin bẹ́ẹ̀ you have come to the Lord Jesus, your startup show. Your colleagues could have been getting admission. Àwọn ènìyàn àwọn ọ̀rẹ́ rẹ wọ́n lè ti máa rí àyè sí ilé ìgbà. Your colleagues could have been getting jobs, don't worry. Bóyá àwọn ọ̀rẹ́ rẹ wọ́n ti ríṣẹ́. You will get a special job. Amen. You will get a special job. Amen. Your colleagues are getting married, it appears things are difficult. Àwọn ọ̀rẹ́ rẹ wọ́n fi ń ṣètò ìyàwó. Wá dàbí ẹni pé tìrẹ yàtọ̀ ọ̀bàlẹ̀. God will give you a special husband. Àyà tó dá yàtọ̀, ọkọ̀ tó dá yàtọ̀. Your own marriage will be special. Ìyàwó ti dá yàtọ̀. Don't bother yourself that you are not yet pregnant or you don't have to go pray. Márùn-ún pé mi ìmàtí ìlú ní. But I know God for that. Mo ti ẹ̀mọ lọ́rùn fún mi. I have been saying that so many times in my worship and I read many testimonies these days. Mo máa ń ka ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí. Those who have some little delay. Àwọn tó ní ìdádúró díẹ̀. Sometimes minimum they have is 2 children. Èyí tó kéré jù ọmọ tá a kọ́kọ́ bí. I was looking at one online these days. Mo sì wò wọ́n láìpẹ́ yìí. She has waited for about 6 years. Ó dúró bí ọdún mẹ́fà. And they just spread four. Ìgbà tọ́lọ̀ wá ṣe é mẹ́rin ló dàlú. You will get your own rema this morning. Amen. Ṣé láàárọ̀ yìí. I got one testimony online. Mo ń ka ẹ̀rí kan lórí ẹ̀rọ ayélujára. It was last year. That happens in that. Ó ṣẹlẹ̀ lọ́dún tó kọjá. The man. Ọkùnrin yìí. Is a child of God, very committed. Ọmọ Ọlọ́run tó farajì. Together with wife, no pregnancy. Òun àti ìyàwó wò. And the woman was discomfort. Wá ara ọ̀rọ̀ obìnrin yìí. And they now went to their doctor. Wọ́n wá lọ sọ́dọ̀ oníṣègùn. You don't discover that. Dókítà ni oníṣègùn ti wá. The fallopian tube, the uterus, all ovary, all that is connected to child bearing. As God gave. Wọ́n ní gbogbo ilé ọmọ gbogbo ọmọ ní ìṣẹ́jú tọmọ ń dúró sí. O ti dìbàjẹ́. To save your life, we must remove it. Wọ́n wá sọ fún obìnrin yẹn pé láti lè gba dóòlà ẹ̀mí rẹ̀ a ní láti gbé ilé ọmọ rẹ̀ kúrò. And the operation was carried out. Wọ́n ṣe iṣẹ́ abẹ yìí. And it was removed. Wọ́n yọ ilé ọmọ kúrò. The woman got okay, she was okay. Ara obìnrin wá yá. And the man said, I have no business with anything than to serve the Lord. So they were worshiping God and were doing the will of God. Ọkùnrin yìí ni òun ò ní nǹkan míì lẹ́yìn kó o sin Ọlọ́run wọ́n sì ń ṣèfẹ́ Ọlọ́run. The wife now decided that she will adopt. Ìyàwó wá pinnu pé wọ́n gba ọmọ. We will do that as the time comes. Ọkọ ní tó bá yá a máa ṣe é. They have a program of prayers. Wọ́n wá ní ètò àdúrà kan. And the man was in prayers and. Ọkùnrin yìí wà nínú àdúrà. The rema came.
That's why I said you should read the Bible. Listen to the word of God. It's your own rema that will work out your problem. I can't remember the rema. When he got the rema, he quickly ran to the man of God. That's what a message was coming to me. And he said, go and bring your wife. This is what I'm hearing. And the man of God said, kneel down. All that has disappeared in your life, return. Return. That was the rema. That was the rema. All that has disappeared in your life, return. Before you know it, it was last year. Before you know it, the woman become pregnant. Kato mo to nsele obirin yi ti loyun. What happened to me? Ti lo nse mi. They now went to the doctor. Won lo sile odo. No womb, no fallopian tube, no. Those of you scientists, you know what I'm talking. Ko ku si bi tomo le so. No ovary, nothing. Won ti gbogbo e papo. It is not Oyibo in this Nigeria. Lori le ide wa ni ki Oyibo. I won't talk too much. So, as he was, he went to the doctor said, what do we do? They tested it and they said that this is lead pregnancy. Ultrasound, they said it. They said they will monitor it because it's a special case. To them, they could monitor. I won't monitor anything. Like Baba Priscilla told us, when we were saying we should go and see doctor, you know, they told him, after that time, he was almost written off. And the woman was getting some discomfort. We said, go and see him. Baba Priscilla said, I've visited doctors. I've visited many places, they did nothing. I am not going to anywhere. If it is God that gives this child will come out. Arakunrin wa iwa ni mi o lo sodo onisegun yibo kankan mo ti lo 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 ti su mi to ba ti get Olorun ni o lo lo ti to. She gave birth to a bouncing baby Priscilla. That omo to nsele won ti bi omo benin lati lanti. And she's now a very fine girl. O ti do mi fe je lomo ki bayi. Yours will come today in the name of Jesus. So to call the story short. Life agun. To call the story short. Life agun. They monitor it and won boju to ni to to. They carry out the cesarean operation. In the testimony, the video, the woman was carrying the child in his own hand. You too will carry your own baby. Amen. You have come to where status has changed. O ti wa si ibi ti ko eni ti pada. My status will change. Pe ipo mi a yi pada. My status will change. Ipo mi gbodo yi pada. My status will change. Ipo mi gbodo yi pada. My status will change. Ipo mi gbodo yi pada. I'm in your presence. My status will change. Pe ipo mi gbodo. You are the one that opened doors. Won eni to sile. This is an honor in your presence. My status will change. Iwaju re ni mo wa. Ipo mi gbodo yi pada. You have not written me off. Oh, see, pari pelu mi. You have not written me off. Oh, pari pelu mi. In Jesus' name, we pray. Amen. This morning is your day. Amen. In the name of Jesus. Amen. I don't know what it is. But I'm declaring to you in the name of Jesus. Amen. Doors to be open. Amen. The doors of evil to be closed. Amen. Open doors for every good thing. Amen. Open doors for every good thing. Amen. All the doors of evil to be closed to you. Amen. Because you are in this blood of the sprinkling. We are things are clear. We are God, forgive and clear and justify. We are bad records are written off. All bad records in your name to be written off. Amen. You are declared free. Amen. If the Son will set you free, you will be free. Amen. You are free. Amen. You are free. Amen. I say you are free. Amen. In the name of Jesus. For Jesus. Amen. Amen.
Amen. Sit down. Proverbs 3:16. Your market will change this month. Your family will change. Your business will change. Proverbs 3:16. Length of days is in a right end. You won't die before your time. Amen. I've said that many times and I will continue to say it. If you don't believe it and you say you are 70, you will die. You are even that 70 is given to you. That's your own business. That's your own business. I'm still young at 70. I'm still a young man. So, Basophia, I don't know. Can you see me? Those of you went with me to our house and you will see my friend. Hey, Mr. Jolosi, my friend sitting with me, that's my Pastor Oluwan. Then you will still see him. Some of you will be there. There are some who came where we were sitting behind that school. We were also colleagues, you see. Jesus will change us. Amen. Everything about you will change. Oh, go go ni padi. Everything about you will change. So it's not only just when you have eternal life involves length of days. Thank God for that. But it's not a general rule that we will die anytime, that we can just die at shorter age. But you will not die young. I say you won't die young. Amen. Do you believe that? So bad. Yes. You are probably in Proverbs 3:16. Read it loud. Length of days is in a right hand. That is the person that meets you on the way. Once he meets you. Brother Jomang, Jomang Babi Kimilo, welcome to you. Once he shake you. That is longer than that. Apart from the fact that you won't die to myself. I'm not saying you will sew a cloth with a dollar. You can't see anything in my account. With the grace of God, I want to do anything for God. God will provide. Amen. Amen. When God gives you, apart from the fact that you take that of God, don't eat the seed. Don't consume the seed. Don't consume your young fed. I was discussing with the brother that some people may be you have 200 yam sets to plant it. And now you now eat everything. Next year, so if you are still planting, you don't eat anyhow. Even so, you got
to yam se into say. Now me to tobi. Àwọn tó dákò dáadáa wà bí tán jẹ́ pé wọ́n mọ̀ nípa wọn sọ wọn ti understand what I'm saying better. They will prepare their young self recovery. Wọ́n tẹ̀sẹ̀ àmú díẹ̀ jẹ́ torí wọ́n sì ní ìlọ́wọ́. Because they were still planting. Torí iṣu 200 yẹn. That 200 yẹn fẹ́. Tọ́pọ̀ sọ̀rọ̀ dégbè rẹ̀. Yìí ṣe planting 1,000. Ṣé mo parọ́? It can produce 1,000. Kódà tán bá ṣe dáadáa wọ́n lè ní ju 1,000. Even they can have more. Tán bá tún ṣe díẹ̀ díẹ̀ sí. A little more, by the time, before you know it, go back to pay, in come at your daddy. Later, you'll be selling. Big business, really. That is business. When you are running a business, there are difficult periods in every business. Àwọn àkókò tó máa ń lé wà ní okòwò. Don't look at anybody. Iṣẹ́ àkókò yẹn máa lè máa jẹ́ wúrà wúrà, máa jẹ́ wúrà wúrà. Don't eat, don't borrow. Owó ò tí ì dé o. Don't say money has come, money has not yet come. Máa nàbó ṣe rí o. Don't spend it as you see. Mọ́ jẹ gbèsè kí ṣu tí o tí o tí 50 àbífẹ́ tí o dẹ́ mọ́ jẹ gbèsè kí o. Don't be indebted because of 200 years that yam will produce. There is yam just 500, 200 years. Once you don't do that, and that 200 eventually come, you remove that of God there. You see someone hungry, you give. A widow, you give. Are you listening to me? Are you listening to me? Yeah, you will sow. Okure, you will reap. You won't be surprised that yam will just come out from the soil for you. You will just see vegetable that you don't plan. So, fruit there. Vegetable you don't plan. God will bless. Olorun a bukun o. God will bless. Olorun a bukun o. God will bless. Ọlọ́run á bùkún ọ. Bàbá Paul nínú èdè má jẹ́ kí ká má jẹ mú tuntun díẹ̀ sí. Father Paul you salangue. Ẹ jẹ́ ká gbọ́ lọ́dọ̀ bàbá wa bóyá òròkó bóyá Solomon in America. You may be saying they were reading. 2 Corinthians chapter 6 verse 10. Ó ní bó ṣe ní à ń gbanú persecution kọjá. Bíbélì ló ń sọ̀rọ̀ Bíbélì. Bí ẹni tí ó kún fún ìbínú jẹ́. Ó dàbí pé a ní ìbẹ̀nújẹ́ lórí pé kọ́kàn rí gbàlà Bíbélì ló ń sọ̀rọ̀. Ṣùgbọ́n àwa ń yọ̀ nígbà gbogbo. Àwa ń yọ̀ ní kíni nígbà gbogbo. Ó lè ní háṣìpù nù iṣẹ́ ìránṣẹ́ ìrere. Ṣùgbọ́n sọ fún ààrẹ aláyọ̀ ni mí. Sọ́bẹ̀ èmi ni ilé wa sọ. Jíjẹ́ láyọ̀ ni ẹ̀wọ́ láyọ̀. Bariwa ta n fukun ta n se ko n se ko bóyá se ni ayé wa dàrú alájọ ni wa iwájú olúwa la tí ẹ bá ti ké tó ké níwájú olúwa òní ké làgbó kọjá kó sọ iwájú olúwa òní fukun láàrin ìkọ́jọ́ ìkọ́jọ́ ìfọkún níwájú ènìyàn. Ó yà èdè tí mo lò sí de bẹ́ẹ̀. Bí tálákà. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n àwa ń sọ ọ̀pọ̀lọpọ̀ di ọlọ́rọ̀. Ọgbọ̀n tí mo sọ ni wọ́n bá wò báyìí pé wọ́n sọ owó ẹ̀yẹ kó lọ sínú àkáǹtì báyìí kó òṣìṣẹ́ ní báǹkì kó bọ̀ wọ́n bàbá ẹ̀ òtí ẹ̀dínwó ló máa ń fi àmúlò kó wà lọ́wọ́ ẹ̀yẹ. I thought this man has money. Ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ ọlọ́run a ń fọ ọ̀pọ̀lọpọ̀ bí ọlọ́rọ̀. We make people rich. O lè wò wá bẹ́ẹ̀ ni pé a ò ní kankan lóòótọ́ a ò ní kankan. We don't have anything. But we be changing. Nípasẹ̀ rẹ̀ ó sọ ọ̀pọ̀lọpọ̀ di ọlọ́rọ̀. Ẹni bá bomiri kí la ṣe máa ṣe. Anyone that water. Bomiri èèyàn. Water people. Ìtú yá ẹ̀dẹ̀ ọmọ mi kan lò tí mo fẹ́ràn dáadáa. Alangwe. Ó ní power ẹnìkan sókè. Power ẹnìkan sókè. Lift up somebody's hand. Ìjú ẹ̀ ní ìṣẹ́jú méjì. Olúwa ràn mí lọ́wọ́ kí power ẹnìkan sókè. Lord help me to lift someone's hand. Help me to lift somebody up. Let somebody rise up through me. Let it be well with people through me. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Ẹ̀mí mímọ́ fáwọ́ wọn gòkè láàárọ̀ yìí. Ó gbọ́ láti ògo. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Ẹ̀mí kan lé bí tábà lè dín náà. Their children will be successful everywhere. Ọmọ wọn á gbàgbé yọ ní gbogbo ìgbà. Tí Jésù bá pàdé ẹ lójú ọ̀nà. He Jesus to meet you on the way.
níbití àgbẹ̀ wá sí làárọ̀ yìí. Where you are calling to this morning. O ti débi táyé ọmọ ẹni kìí dá. You are in a place where it will be well with you. Mo lẹ́rìí ẹ̀nu ìṣọ́ọ̀ṣì. I have testimonies in this church. Ìṣẹ̀ni tó wá bí. No one had ever come. Tó bá Jésù pàdé. Me too. Farabalẹ̀ tẹ̀lé wa. Humbly following us. Kí ayé ọmọ ẹ bàjẹ́. That the life of their children got ruined. Àbí ẹ̀yin mélòó lọmọ yín wà lẹ́wọ̀n mú. How many people's children are in prison here? We are àti ẹlẹ́rìí ẹ̀ dáadáa ìdílé àwọn ọmọ báyìí ṣe wà lónìí alẹ́rìí ẹ̀. Àwọn ọmọ wa máa ń pàtó jáàmù bí. Our children do pass jam freely here. Ọmọ kan wá bá mi nínú ìlú lọ́jọ́ kan, ó wà mí náà báyìí. The child came to me one day, now he is now. O ní láti ṣe ní ìṣẹ́lẹ̀ tó ṣẹlẹ̀ ní ṣọ́ọ̀ṣì wa ni. Ìṣẹ́ what is happening? Ó lé mi náà fẹ́ nípa níbẹ̀. I want to be partaker. Wà á ní kó gbó. I gave him the principle how to be saved, how to surrender one's life. He said that is why I came, that all that Jesus commanded that we follow. Eventually, he passed down. God admitted, he said he needed one federal issue. We do say it here. Ọwọ́ ọmọdé lè mọ kan. State university may be expensive. Ó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So àwọn ọmọ ibi tọ́mọ ẹ̀ bá yà yóò dá fáwọn ọmọ. Amen. Your children go to it will be well with them and they be successful. New Living Translation, Psalm 112:2. Their children will be successful everywhere. Bẹ̀rẹ̀ ẹ bá. Bow down your head. Children will be successful everywhere. Àwọn ọmọ mi alàlùyọ ní gbogbo tó bá lọ. Àwọn ọmọ mi yóò dá fún wọn. It will be well with my children. Yóò dá fún àwọn ọmọ mi. It will be well. They will be successful. Ọ̀dọ̀ ẹni mo wá sí Jésù Olùgbàlà. I come to you. Níbi tá yí ọmọ ẹni ti ń dá. Where it is well. Níbi tá yí ọmọ ẹni ti ń dá. Where it is always well with the people. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Jesus' name we pray. Let me read from Apostle Peter, Acts chapter 2. That's not chapter 3, it should be chapter 2. It's a typographical error. It's on the board, it's Acts chapter 2, where I was preaching on the day of Pentecost. When we started Pentecost, therefore, when he heard the word and the talk, and he said, now repent. This blessing is for you, verse 39. The promise of God is for you, not only for you. Àti fún àwọn ọmọ yín. Ètò ìgbàlà. Lẹ́yìn ọgọ́rùn-ún. The promises of God. Ètò pé ó máa dá fún mi. Ètò pé mo máa wọnú ayérayé. Pé mo máa bọ́ lọ́rùn rìn. Ó wà fún mi, kìí ṣe fún mi nìkan. Àwọn wo ló tún wà fún? Àti fún àwọn ọmọ wa. Ṣé lórí ẹsẹ̀ rẹ? Ìlérí rẹ wà fún mi. Your promises. Ó dẹ̀ wà fún àwọn ọmọ mi. And it's for my children as well. Ó wà fún àwọn ọmọ mi. They are for me and for my children. Ó wà fún mi, ó tún wà fún àwọn ọmọ mi. They are for me and for my children. So bí mo ṣe ń pé nínú àwọn ọmọ mi máa pé nínú ẹ̀kọ́ ayé báyé lérí rẹ̀. Ó wà fún mi àti àwọn ọmọ mi. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Lóko. Àwọn akọni ṣe bí àwọn ọmọ Ísírẹ́lì ló ń wà fún ìsọ̀n. Ọyá kan síwájú wa máa ń pé ó kàn mí ní tèmi o. Ìyẹ́nu máa kà á ń gbé ní ìlàjọ. A ní ṣe bí Júù náà bá sọ̀rọ̀ torí oríṣiríṣi àmọ̀wé gan. Nítorí fún yín ní ìlérí náà. For the promise is to you and is for you and your children. Àti fún àwọn ọmọ yín. Àti fún gbogbo àwọn tí ó jìnà rèé. And for all that are far away. Àwa ìran jìnà èmi wà lára àwọn ẹ̀ka lára àwọn ìran jìnà rere. Part of the generation that are far away. Oyin inú gbóbi tẹ́tí mú mi wá. Jìnà rere. So bó ṣe wà fún jù ó wà fẹ́ mi jìnà rere. Mo ló ṣe. Is for me. Ẹ o. Is for me as well. Ọmọ Jacobu dà. Where is the child of James here? So ìran jìnà rere kò tún ṣe bẹ́ẹ̀ nìkan. From the far away. Ó ṣe kéde kan bẹ́ẹ̀. Àní gbogbo àwọn tí Olúwa Ọlọ́run wa ó pè. And 2 and 4 as many as the Lord our God invites. That God we call. Ó dẹ̀ dá mi lójú pọ́ lọ́run ló mú mi wá. I'm very sure that God brought me here. Mo mọ̀ ní. I know. Mo mọ̀ ní pé òun ló mú mi wá. I know he brought me here.
Ọ̀nà mo yẹn sọ pé mo máa kò ní kọ mí sílẹ̀. Rárá mo kò ní wo mí nílá. Nígbà tó bá dàbí wípé agbára mi kò tó jẹ irú yọ ìyẹ ẹ̀rọ ìrànwọ́ sí mi. Ẹni mélòó ló jẹ́ pé nígbà tẹ́yìn dìde bọ̀ lọ́mọdé? How many of you? Sọ pé àwọn ọmọ àwọn ọmọ mi lè ti mọ̀ ní àwọn ọmọ kéékèèké tí a bí níjọ́ oṣù lẹ́yìn àwọn ọmọ. Ẹni mélòó ló jẹ́ pé bí ẹ ṣe dìde bọ̀ iṣẹ́ ọlọ́run lẹ́lẹ́fẹ̀ẹ́ wá ṣe láti. How many of us? Yàtọ̀ sáwọn ọmọ wa tí a ti gbèsè nínú. Ẹ̀mí mélòó ló sọ pé ṣé ọlọ́run lọ́wọ́? Mi kò kẹ́jọ́ sí ni dẹ̀. Ẹ̀mí mélòó ló sọ pé ṣọ́ọ̀ṣì lẹ fẹ́ máa lọ? How many of you determine to go to church? So bó ló ṣe bára rẹ níbí? How then did you find yourself here? Wá kéré ma pé Ọlọ́run wọn ló mú mi wá. You brought me. Ìwọ́n ló pè mí. You called me. Mi ò fẹ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. O máa mọ̀ pé mi ni. O máa mọ̀ mú mi wá ni. O máa mọ̀ pé mi wá ni. O máa mọ̀ pé mi wá ni. O máa mọ̀ mú mi wá ni. Nítorí náà ìlérí rẹ máa ṣẹ mọ́ mi lára. Ìlérí rẹ yóò ṣẹ mọ́ mi lára. O máa mọ̀ ni o bàbá. Àwọn kẹ́tẹ̀ ẹ̀ sá lára wa tó yẹ pé òṣà àríra ẹ bẹ̀. Ẹlòmíì nínú lára yìí tẹ́ ẹ sá àwọn òṣà àbára wa níbẹ̀. Your promise will come to pass in my life. Ní orúkọ Jésù Kristì ni mo gba àdúrà. Jẹ́ ìlú ẹyọ kan ìka wa máa lọ ní mi ò lè parí gbogbo ẹ̀. Ṣé ẹ̀rọ àwọn sábà ti pàdé lọ́nà yìí? They don't fear bad news. Wọ́n bẹ̀rù ìròyìn bí ó ti dé o, kò kàn wá. They are less concerned about those bad news. Àwọn méjìlá ni iná ti jó, kò kàn wá. These 12 people were born, they are less concerned. Dọ́là ti já o, kò kàn wá. Dọ́là is depreciating, that is none of their own. Gbogbo ìròyìn bí tó wà ní gbòòrò ìlú ìbí re, wọ́n ní bẹ̀rù ìròyìn bí. Kò kàn wá. Kò kàn wá. They are not concerned. Kò kàn wọ́n. They are not concerned. Torí àwòkàn wọ́n máa wọ orílẹ̀. They are not count among nations. Ẹsẹ̀ ìkéje ni ká ẹ̀sẹ̀ kan níbẹ̀ yẹn New Living Translation. They do not fear bad news. Ṣé bad news? Ṣé bá ti ka pépà tẹ̀ ń kà kílẹ̀ ń kà níbẹ̀? Newspaper wey. Eyo. Mo ń ka article kan. I was reading an article recently. Ẹni yẹn kọ́ nínú cable news ni. Ó ní no retreat no surrender. Ó wá cash attention mu. No retreat no surrender. Ìgbà mo wá kà á. Ó ní nígbà tó ń gbọ́ ìròyìn pé Buhari ní kí Chief Justice kí wọ́n suspend ẹ̀. When he heard the news that the Chief Justice was suspended. Ó lára àwọn bẹ̀rẹ̀ sí ní gbóná. That he was ó ló ṣe mẹ́ni pé àbí abóhunmi ṣe bà ní. He felt malaria. Àbálà lòun lá ni. Àbí olójú mi pò jù. Àbí inú ìran lòun wà àbáyé lòun wà àbọ́rùn. Maybe in vision or dreaming. Bàmú wá ń kà. When I continue. Wọ́n rántí ọkùnrin kan. In those days. I remember a particular man. Economy ti dá dáadáa ń gbà yín. The economy was still flourishing. Ó mú ògbóró tòtò tábà ti ń wà fùfú. He is a drunkard. Pastor. Anytime we pray to him. You know the problem I have. God leave me. Ìjọ kan lónìí. I am sick of this country. Mo ní you are sick of yourself. Ó ní ọ̀rọ̀ orílẹ̀-èdè tuntun, mo ní ọ̀rọ̀ ara rẹ̀ sí ọ. Ọ̀rọ̀ ara rẹ̀ ló fún ọkùnrin fún tó. Mo lórílẹ̀-èdè gbà ókè. That this nation is okay. Mo ní Nàìjíríà is fine. Mo ní torí pé pastor ni ọ́. Oníṣẹ̀lẹ̀ máa ń lọ. Oníṣòwò pé ṣe ló máa ń lọ àwọn ọmọ ìjọ lọ́wọ́ gbà. You know you. Mo ní máa bọ̀ kó jẹ́ kí n lọ ẹ̀ lọ́wọ́ gbà. I said you can call, let me talk to you. Wọ́n ní mi ò wá. Ó ní ẹ̀rọ ẹ̀dùn. Ẹni yẹn tíṣà ni àgbà tíṣà ni. Ṣe senior teacher. Ó tẹ̀ máa ń sọ̀rọ̀. Ó ní bọ́ọ̀yẹ. Ó mọ Bishop Bamidele. Ó ní bọ́ọ̀yẹ. Ó ní bọ́ọ̀yẹ. A máa fúlò lámàtàn wọn. Mo ní wọ́n náà wàá gbàṣẹ́ kí wọ́n máa tàn wọ́n. Kí wọ́n máa tàn wọ́n. I speak a very good grammar. Mo ní kẹ́kẹ́ gbàdúrà láwọn speak of this country. Pé ọ̀rọ̀ orílẹ̀-èdè ti sùn. Mo tí mo ti ń kàwé yẹn ni mo tún wá rántí pé. While I was reading that alábàjọ. Article Baba I remember. Ó ní kó kàn wá. We are less concerned. Àbò kàn wá. Or are you concerned? Ó ní kó kàn wá. None of your own business. Ó ní tóun ní ká bá òun bójútó. What are giving to you?
take care of me. Mo ma nso loju bi gbogbo wa tan ni dola ja se dola ja dele re. When they say dola appreciated. Tan ba lefo tan ba kini naira baje. When they say naira appreciated. Akoko yen o ma da fun oni ti o. Mo fe ko mo mi o dawada o. Understand the. Mo le gbogbo enu sort mi o fe fe ri tinu ba ni kedide. I can prove pe setan ni dola te baje ni dede wa ide. Elomi gba ele ra le. Elomi gba ele ko ti. Economic depression. Some of you. O ti depressed o ti depressed. Gbogbo e ti do. Build your house. Elomi ra moto lara yin nigba yin pelu. Obe o ma da fun mi ni dede mo ko. Ah just so that o ma da fun mi. Aye ni waju ni oruko Jesu gbo gbadura. Omi loju mi o ni pa pari eko. Aye mi o si lowo ijoba. My life is not in the hand. Aye mi o si lowo governor. My life is not in the hand of the governor. Shame dada. Amen. Eyin ipele Osun e mo lati igba ti second time aregbele se pa half salary and half salary dey come 2 months. The workers in this state. Am I telling you the lie? Before me 2 months. Past government. Ẹ ń jẹun abẹ́ ìjẹun. Wọ́n ní kẹ́ lọ gbé pákẹ́ máa tọrọ. Ọlọ́run kò lẹ́ẹ̀ẹ́ tọrọ. For God said no, you will not beg for food. Kò kan ní. You are less concerned. So gbogbo. Hey, ẹ̀bọ́n láti já. Ọmọ náà bá lébi tó ń lọ. Economic depression, no where is going. No, Ebola virus. Oh, Ebola virus, no, the house is going. Ebola virus. Angeli ìparun tó mú àjàkálẹ̀ ẹ̀rọ jáde náà ẹjú kìí tí àkọ́bí kù kì í ṣe pé wọ́n rá angeli tó ń ṣáni ládàá. Presidency that occur in Egypt then. Àjàkálẹ̀ ẹ̀rọ ló jà àtàjàkálẹ̀ ẹ̀rọ bá ti wọlé. Ó mọ nọ́mbà fámìlì tuntun náà yà. Once the presidency occur, he knows where he's going. Bíbí ò ní yálé ètè mi. Ibu will not come to my house. Ibu will never come to my house. Ibu will not come to my house. Ṣàmì ẹ̀kọ́ kọlẹ̀ dáadáa. Wọ́n ti dín ní bẹ́ẹ̀ o, wọ́n ń gbé ní o, iná ti gbé ní bẹ́ẹ̀ o, ọmọ ìjà gẹ̀ẹ́sì ọmọ ìgbé ní o, ìmí ti jáde báyìí, ìmí ti jáde báyìí. Ẹ̀yin obìnrin máa wọ̀ pátá sábù fún ẹ̀ máa máa wọ̀ pátá mọ́ ẹ̀ máa máa wọ̀ pátá. Abẹ́ẹ̀ ti ọ̀pẹ́ tó máa wọ̀ pátá mọ́. Wọ́n á ní wọ́n á dédé dá mọ́tò dúró. It now concerns men as well. Kokan, so be kokan me. None of your own people. Eh, I'm part of that. So be mo go je kokan me. I will be part of that. Ao ka won ma won orile ede. Among the nations. Did you ko gba in orile ede ni wole to bi wa. You of the nation will not come kokan me. Kokan me. I'm less concerned about. Abokan ni pe. I'm not among. Ní orúkọ Jésù Kristì Olúwa wa ni a gbà sọ́à. Wòmí lójú mi ò ní parí ẹ̀ mo gbé pọ́ìntì mi máa lù kẹ́yìn òde yẹn. O lè rò pé mi ò dáwàdà o. I'm not joking. Lẹ́kọ̀ọ́ mi fẹ̀ pásítà ẹ̀ ti gbọ́ ilé ìlẹ́nu mi rẹ̀ yẹn mọ̀ lọ. Ìgbà mo fẹ́ rìn táyà. When I'm about to start to retire, young man, mo fẹ́ fi ṣe ti ṣe àlẹ́kẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa. To start the work of God. Èmi àti colleagues mi yẹn wà gbogbo bọ́n ṣe ń ṣe ní òṣogbo rẹ̀ ní ókàn òun. Ó dàbẹ̀ ni kó fẹ́ máa disturb mi pé. Said all the wa doing there at òṣogbo is. Bọ́lọ́kàn mi ti ṣí mo fẹ́ fi ṣe mi lé lẹ́ pé máa lọ. I'm fed up with the government work I want to. Ó ní pásítọ̀. And ó ní kí ló ń ṣẹlẹ̀ ní mínísírì lóṣogbo lónìí. He said what is that that is happening in the ministry of Ṣogbo. Mo ní wọ́n sọ pé àwọn kan fi wéé lẹ̀ pé. And I said some people they were submitting their letter and they were not giving their letter. They were not giving anything. Ó ní ṣe yẹn kan ẹ̀. And he said what is your own business with that. Ó ní kí ni business. Are you concerned with that. Mo ṣe sọ mi. Ó ní kí ló kan ẹ̀ nípa ẹ̀. What is your own business with that. Ó wọnú ṣe. And it was an entry. Kò kan mi. Kò kan mi. And I started using that language. It's none of my own. February mo retire. I retired February. By July paper mi ti jáde. July. Ṣé ó kàn mí bẹ́ẹ̀ ni? Wọ́n ní wọ́n ìrówó gbà. Ṣé na máa ń tó gé? Ṣé máa ń tó gé? By December owó mi jáde. By December. Wọ́n sọ gbogbo àríyàsí mi wá láti March. I was paid. Oní ṣé ó kàn mí bẹ́ẹ̀ yẹn? Sọ bẹ́ẹ̀ kò kàn ẹ́. Ìfi orílẹ̀-èdè ó kàn mí. Wàhálà orílẹ̀-èdè ó kàn mí. The problem of the nation, I will never be part of it. Ọmọ kan òrìṣẹ́ kò kàn mí.
ìbẹ̀rù bí ó kàn mí torí a ò kàn mí máa ń orí lẹ́ẹ̀dẹ̀. Ní orúkọ Jésù Kristì, Olúwa ni mo gba àdúrà. Sáré ka ẹsẹ̀ yẹn, mo fẹ́ parí ẹ̀kọ́ ilé yá. Psalm 127, New Living Translation, Psalm 34:4. Oya, sáré ka kàlẹ́ra. Yes. They do not fear bad news. Bad news. They confidently trust the Lord to care for them. Ṣé a tọ́jú rẹ̀ ní tiẹ̀? We need to care of you. Ṣé Olúwa a tọ́jú rẹ̀? We God take care of you. Psalm 34:4. Èmi ṣe àtẹ́rí Olúwa. Sọ bẹ́ẹ̀, Olúwa yóò tẹ́ mi lọ́rùn. Ọ̀rọ̀ rẹ̀ yóò mú mi ṣàṣeyọrí. Òkà tèmi ò mọ̀ rí. Yóò ní ìdáni gbogbo èèyàn yóò fẹ́ yá. Psalm 34:4. Èmi ṣe àtẹ́rí Olúwa. I pray to the Lord. Ó sì gbóhùn mi. And he answered me. Ó sì gbà mí kúrò nínú gbogbo ìbẹ̀rù mi. Free me from all my fears. Yóò wò lọ pátápátá. Bẹ́ẹ̀. Jẹ́ka Sáàmù lé olórí kí n máa lọ. Psalm 27. Jẹ́ka Sáàmù lé olórí. Mo fẹ́ ka Sáàmù lé olórí. Jẹ́ka Sáàmù lé olórí. Psalm 27. Jẹ́ka Sáàmù lé olórí. The Lord is my life. Òun ni ìmọ́lẹ̀ mi. And my salvation. Bẹ́ẹ̀ni. Olúwa ni ìmọ́lẹ̀ mi àti ìgbàlà mi. So why should I be afraid? A lè mi ò bẹ̀rù. The Lord protects me from danger. Olúwa ni agbára mi. Sọ bẹ́ẹ̀ ibi ò ní bá mi. Ire á wá mi rí. Èmi ni mo sọ, mo ní ibi ò ní bá mi. Ire á wá mi rí. Whatever news going around, flying around. Ìròyìn yóò wù kó máa tàn káàkiri. None of your business. Kì í ṣe ìpín ìtìrẹ nìyẹn. Ní orúkọ Jésù Kristì, Olúwa wa ni mo gba àdúrà. Amen. Mo fẹ́ ṣe nǹkan méjì àbí mẹ́ta kí n tó lọ ní. Two things before we go. Láàárọ̀ yìí. This morning. Ìpè t'Ọlọ́run ń pè mí. Ìkọ́ ọlọ́pọ̀lọpọ̀. Mo pe èmi náà wá. Èyí fi ẹ̀jẹ̀ rẹ wé gbogbo ẹ̀ṣẹ̀ mi dànù. Mo fẹ́ ṣe ìpinnu fún ìgbà àkọ́kọ́. You are doing that for the first time. Bí a ṣe ń tẹríba tí gbogbo wa ń bá ọlọ́run sọ̀rọ̀ pé mo wá síwájú rẹ̀ láàárọ̀ yìí. Àwọn yẹn rọra dìde mo fẹ́ gbàdúrà fún. Those group of people will rise up. Ìbùnwọ́n ẹ̀jẹ̀. I come to the sprinkle of his blood. Rọra dìde lórí ẹsẹ̀ rẹ̀. Rise up on your feet again. Ẹ̀jẹ̀ Jésù. Blood of Jesus. Ibi tá a wá sí tó máa ń wọ ẹ̀ṣẹ̀ nínú. That we come unto that normally wash us clean. Ṣé o ti dìde? Rise up. Ṣé o ti dìde? Such people have you right. Ibi tí a ti fi ẹ̀jẹ̀ Jésù ń wọ ẹ̀ṣẹ̀ náà. You come to wear the blood of Jesus. Tí a ń korúkọ ní sínú ìwé ìyè. Where the name is being written in the book of life. Mo wá síbi ìbùnwọ́n ẹ̀jẹ̀ bàbá. I come to the sprinkle of the blood. Àkọlé ẹ̀ṣẹ̀ lórí orúkọ mi. The document of sin. Àkọlé ẹ̀ṣẹ̀ tó wà lórí orúkọ mi lọ́dọ̀ rẹ̀. Wà á parẹ́. Clear them all. Kó o má mọ̀ mí lẹ́lẹ́ṣẹ̀ mọ́. And see me no more as a sinner. Àdúrà bẹ́ẹ̀ lórúkọ Jésù parẹ́. Clear them all. Parẹ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Clear them away with the blood of Jesus. Parẹ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Clear them all with the blood of Jesus. Jẹ́ láàárọ̀ yìí bàbá. This money law. Ẹ̀jẹ̀ ló fira mi. Ẹ̀jẹ̀ ni Jésù fira mi. Ìṣẹ̀jẹ̀ ìwúrẹ́ tàbí sọmọ àmàlù. Sọ pé. Ẹ̀jẹ̀ rẹ̀ ló fi ra mi. Ẹ̀jẹ̀ Jésù kò wọ ẹ̀ṣẹ̀ nínú. Gbogbo àkọlé tí wà lórí orúkọ yín lọ́dọ̀ ọlọ́run ẹlẹ́dàá. Tọ́lọ́run ò fi mọ̀ yín lọ́mọ. Tí ẹ fi ráre lórí ilẹ̀. Ẹ̀jẹ̀ Jésù kò wọ ẹ̀ṣẹ̀ nínú. Ẹ̀jẹ̀ Jésù kò wọ ẹ̀ṣẹ̀ nínú. Ògo ni fún orúkọ Ọlọ́run. Aleluya. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. Amen. Ẹ jọ́kọ̀ ìkejì. Mo ti wá láàárọ̀ yìí. I have come this morning. Níbi tá yẹ ní ti ń dà. Where it is well with the people. Fi ọwọ́ ọ̀tún rẹ dì mí mú láàárọ̀ yìí. Hold me with your right hand. Kó o tún ọwọ́ òsì rẹ sí mi láàárọ̀ yìí. Stretch forth your left hand. Èyí tẹ̀ bá fẹ́ bẹ́ẹ̀ dìde lórí ẹsẹ̀ rẹ. Those who wonder. Na ọwọ́ ọ̀tún rẹ sí mi. Kó o tún ọwọ́ òsì rẹ sí mi. Stretch forth your right hand unto me. Na ọwọ́ ọ̀tún rẹ sí mi. Stretch forth your right hand unto me. Na ọwọ́ òsì rẹ sí mi. Likewise your left hand. O ti na jáde báyìí mo sì dì mọ́ ọwọ́ rẹ láàárọ̀ yìí.
Jesus, Oluwawa.